Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Ìbà. Ǹjẹ́ tá a bá ní parọ́ o tá a sì ní ṣèké. Ó yá máa bẹ́ẹ̀ ni ọdún bá ti bá láyé ká máa bá kí ikú oríire. Bẹ́ẹ̀ ni ó yá máa kí ọlọ́dún kú Torí ń tójú rí láyé òkèrè o ilé ayé gba sùúrù gidigidi ni ẹja mójútó ra wa. Ìdodo ọ̀rọ̀. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Gbére. Ọ̀pọ̀ èèyàn tọ́dún bá ti bá láyé a sì máa dúpẹ́ a máa yọ̀ a máa fìyìn fún Olódùmarè ọba tó dá gbogbo wa. Ó tọ́ kán sọ pẹ́, ó tọ́ kán sọ pẹ́. Ìdí nìyí o tí àlùfáà ló ń gẹ́ tó fi rán mi tó ní bóun kí ọlọ́jọ́ bí o. Ó ní máa bóun kí Ismail. Olowolekomo adewale ò máa gbọ́rọ̀ ẹnu mi. Bí wọ́n ti rán wa Ọlọ́ ní gangan ní sọjọ́ bí rẹ kórìíjó pẹ́ láyé. Òní ni a pè fún wa o. Lágbó Olódùmarè tó dáyé lágbó Olódùmarè ọba oníbó rẹ. Yé ń kọ́kọ́ kí Olódùmarè náà ọ̀gbàgbà ńlá olókè kí ìṣẹ̀máyé ọba abánisọ̀rọ̀ mọ́mọ́ tani jẹ́. Kábíyèsí kábíyèsí. Ọ̀pẹ̀rẹ̀ bí ewé bọ́ kábíyèsí ọba àbíyàgbà bí ó di ẹyin ìbọ́lẹ̀ o. Àkíkà. Ọ̀dọ́dún ọba sọ̀lúdẹ̀rọ̀. Olórí Ọba tá ayé ń pè nù. nínú ilé tí ń dáni lóhùn lẹ́yìn odi mo nímọ̀ lámọ̀ tó lámọ̀ rè fún. Ẹ ṣé o. Akọ́dá ayé mo mọ̀ rí bá o. Ọlọ́run Àṣẹ̀dá ayé mo mọ̀ rí bá o. Ìbà ló ní Olódùmarè ọba oníbó rẹ. Ọba tó ní ẹ̀mí ẹ̀nì kọ̀ọ̀kan gbogbo wa. Ọba tó pa Ismail. Olowolekomo adewale ó tún jẹ́ kọ́dún rẹ̀ ó tún lè kàn sí lókè èèpẹ̀. Ìjọ Bẹ́ẹ̀ ọpẹ́ wà ni láwọn ọlọ́jọ́ tó òbí máa omi dá sí ìyá ọkọ̀ oníbó rẹ. Ó yá ijó. Ismail ọmọ bàmí Olowolekomo adewale o Ó ní. happy birthday to you o. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. Mọ́mọ́ bínú o pé mo bọ́ ọ láyé mo wá pè ọ́ lóko. Kò lè bínú. Ó kọ́ là á pé ládéládé. Ó kọ́ là á pé lóyèlóyè o. Ó kọ́ là á pọ̀tọ̀kùn lúùlú máa wọ́rọ̀ ẹnu mi. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí kó pẹ́ bí mọ́ pẹ́ sí pẹ́. Àṣàmọ́dún sẹ̀mí. Orówó ló gbà láyé rẹ̀ káyé rẹ̀ dára kó sùn Àmín. nínú ibi oyin. Àmì àṣẹ wá. Mò ń bọ̀ náà o. Ṣé kọ́kọ́ relé àwọn baba tó bí ọlọ́mọ? Èmi ti sọ̀wọ́ ìsódò kí Ẹja n tó rèébi relé ọjọ́. àwọn baba ti yẹ. Ẹgbọ́n sọ̀rọ̀ ọ̀gá mi. Ìjẹ̀bú ni ọmọ èrè ni wà. A ní bó bá wù Ìjẹ̀bú àwọn tiẹ̀ níwìn ní. Bẹ́ẹ̀ ni. Mo ní tó bá wù Ìjẹ̀bú àwọn tiẹ̀ níwìn ní o. Ìjẹ̀bú Tó bá wù alárẹ̀ Ìjẹ̀bú nù. a máa ń ní tiẹ̀ yòókù sọdún àgẹmọ ẹ̀yìn ọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n á máa ní wọn sọdún agẹmọ ni. Ìkúkú mégún wọgbó bára. Rárá fàbàdà. Ìran bàbá yín ní mégún wọgbó rẹ mọ. Àwọn ni a tó bẹ́ẹ̀ o. Ọmọ aládìyẹ ògòǹgò mọ̀gà tí ń sàwo ìyẹ́ bí inú kẹ̀gbin. Ọmọ adúrún máa dé o. Ẹ̀lẹ́ ọmọ adúrún mọ́sùn ń pẹ́ di ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀yìn. Dákẹ́ máa ń gbọ́rọ̀ ẹnu mi. Àti máa lọ ní àbẹ̀wò mo ti mọ̀lé bàbá tán ti gbé bí ọlọ́mọ. Ẹgbọ́n sọ̀rọ̀ ọ̀gá mi. Ìjẹ̀bú ńlẹ́ ni ọmọ èrè ni wà. Afẹ́jú Ìjẹ̀bú. Àwọn ni àbọ̀kọ wọn Ẹ̀yin jà lọ́mọ pé dúdú náà. ilé ò mọ bẹ́ẹ̀ sè. Pupa tó kú mọ bẹ́ẹ̀ sì ò sí ńlé o. Èébà rìbà. Mo rẹ́yẹ wọn mọ̀ rókò o. Èmi mọ̀ rókò tán ẹyẹ sì ti lọ. Mo ní sunlé wọn mọ̀ lọ́bẹ. Ọ̀bẹ tí ń bẹ ń lé ohun èèwọ̀ ní fáwọn bàbá tí wọ́n ti gbé bí yín lọ́mọ tí Èyí tí á jẹ́. ọmọ èrè ni wà. Àwọn nù. Ọmọ onígbósúrú àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọnú igbó bára yóò sì jẹbọra nílé Ìjẹ̀bú lẹ́ni yín ọmọ èrè ni wà. Ọmọ adúrún mádé o. Òṣèré ń bẹ o. Ilé ọmọ adúrún mọ́sùn ní pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹni. Ọmọ aládìyẹ ògòǹgò mọ̀gà máa ń gbọ́rọ̀ ẹnu mi. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. Àṣàmọ́dún sẹ̀mí. Ìjẹ̀bú ni ọ́ o. Máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ọmọ onígbòmọ̀ àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọnú gbó bára yóò sì jẹbọra dákẹ́ máa fi ìbọn Bẹ́ẹ̀ ni o. ọba tí ń gbé. Òun náà ń gbọ́. Òun Máa náà ń gbọ́ bí gbọ́. wọ́n ṣe ń torí kì í bàbá ti yẹ. Ó ń lísìn Ọmọ ọ̀gá mi. olówó ṣẹ̀ǹbáyé kówó dọ́là ó tó gbòde kó tó wá dowó ẹ̀kú kó tó dowó ọmọ. Bẹ́ẹ̀ ni.
ọmọ ẹlẹ́kùnlé àjòwúre òsàjẹ́ ń dàbí onílé yìí ìwọ́n fi pé ikọ̀ ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ ìjẹ̀bú owó ìgbẹ́ ìjẹ̀bú owó ìmú ìjẹ̀bú owó ọ̀tún ìjẹ̀bú owó òsì ìjẹ̀bú owó kékeré ìjẹ̀bú owó àgbà ìjẹ̀bú owó ọmọ adúrú má lé o tí n bá ní mọ̀ ń kí ọ lọ mo morí kí àwọn bàbá jáde gbé bí ọlọ́mọ ìjẹ̀bú ńlẹ́ ọ̀gá mi jáde dúró bá wọn ọlọ́jọ́ bí òkú náà lówó. àní mo ti kí ọlọ́jọ́ èyí náà o. olówó orí àlímà ṣáájí àmọ́ àmọ́rọ̀ aya rere ìgbà tó bá dìwò yá àmọ́dún mo ní akíra wa. àmì àṣẹ wá. ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà kíre ó relé wọ́ ó bíbi ó mọ ìyá lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo lágbó olódò mariwo wáyé táwọn èdè. bàbá arájí àsálẹ̀ mi kí lọ́wọ́ ó máa bí èkó olódò mariwo ọba tó dá gbogbo wa lọ. bàbá síkírù ẹ máa ń gbọ́rọ̀ bàbá dáadáa nù. bàbá sùkárì náà nì ẹ dákẹ́ ẹ máa fi èkó olódò mariwo ọba tó dá gbogbo wa lọ. àwọn ọmọ tẹ́ ẹ bí òní kó ẹ̀yin náà ò ní bọ́ sọnù. ẹ máa sàmì ẹ máa sàmì. ẹ wá ní róńgbé sọnù. ẹ̀yin náà sàmì. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni kàn so lọ́gbọ̀lọ́gbọ̀n. ìgbà tó bá dìwò ìyá àmọ́dún mo ní àmọ́ kíra wa ti àtúnjọ kíra wa lọ́dún tí wọ́n máa wọ̀ ọ̀tún ìwọ ni. mo ti kí yín lọ́dún èyí náà o. ìgbà tó bá dìwò ìyá àmọ́dún mo ní àmọ́ kíra wa ti kẹ́ pẹ́ bí mo pẹ́ sí pẹ́ káyé èyí dára kó sunwọ̀n kó dùn bí oyin o. ẹ ti jáwé gbégbé kórí jẹ́ ráyé gbé ẹ jáwé tẹ̀tẹ̀ kórí jẹ́ tẹ̀lẹ̀ yìí pẹ́ o. olùkọ́ ń sálẹ̀ mi kí lọ́wọ́ o. tíjà tó mòye tó tó ka sí ọ̀pọ̀lọ́ ọlọ́fẹ́ràn Ismail gbogbo ẹ̀ ló sì ń bá mi. ọmọọba mi olówó lè kó mọ̀ bàbá dáadáa. kákẹ́ máa fi yèbó olódùmarè ọba lọ adéwálé sálẹ̀ mi kí lọ́wọ́. ọwọ́ rẹ̀ dé tí o kọ́kọ́ lé ogbéyàwó o bí àwọn ọmọ tó láǹkàlí o sì tún lókè. ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. wá máa ń gbọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ tó kọ́ ọ lẹ́rìí ọlọ́run ọba oníjó kọ́ ọ lẹ́kún láíláí. kákẹ́ máa fi yèbá olódùmarè ọba lọ. ìjẹ̀bú ńlẹ̀ ọmọ àwọn adúrú má dénú. mo ti kí ọlọ́dún èyí náà o tẹ́ bá wá ń fi ọ́ léèrè pé etí rẹ̀ bá wá ń já o a ní o má ṣe fi pèlè àáfà alóńgẹ́ Abdulaziz alóńgẹ́ ló ní kí n kí ọkọ ọjọ́ olóòkú ọdún olóòkú àṣeyẹ ìgbà tó bá dìwò yá àmọ́dún ó ní wọ́n tó sọdún èyí ò ló ṣe tẹ̀lé nínú owó náà lá àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn ọ̀wà o ó nílé òní lé ọ̀nà òní náà láyé máa sàmì ẹni bá wá ní ogún kólú ààrẹ fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ èèyàn tó bá ní o máa sàmọ́dún kólú ààrẹ ó lọ wà ní òkú. bó o bá wá ń gbọ́ wìrìwìrì tó yàtọ̀ o àròyé Jésù lè jẹ́ ọmọ bàbá wọn l'Ógbómọ̀ṣọ́ àjílété èmi lára ẹ̀ta àjèjì ojú ti lálọ́ ọ̀gá mi parí lọ́lá ọmọ èso onímọ̀dé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ á ní ẹ̀ má dùn rẹ̀ sà lówó bẹ́ẹ̀ bá pẹ́ dùn rẹ̀ sà lówó èkó lọmọ yé wọ lásẹ̀ dùn ni ọmọ Ògbómọ̀ṣọ́ àjílété ibi agbẹ́jẹ ká agbègbè ẹ̀mú kọyangàn nílé ojú ọmọ àjílété mọ́lò àyàkó nàkí ọmọ ajímúkábà lóògùn lè ṣé wọn ò rí irin wọn ò gbóhùn irin ni wọn ò mọ̀ sáwọn òjìyọ lọ́bẹ̀. Ismail olówó lè kó mọ̀ adéwálé máa ń gbọ́rọ̀ òun náà ń gbọ́. àfa Abdulaziz bàbá dáadáa nù. alóńgẹ́ ló ní kí n kí yín wọ́n pé happy birthday to you. happy birthday to you.